Ẹ̀dá ọmọ òduà orí 10 part 2. Níbi tí ó sì gbé ń wò fẹ̀fẹ̀ bí olè agétí ló gbé tún rí àpò tí wọ́n fi kọ́ sórí igi kùkùté etí odò yìí. Ó sọ àgbélùmí pẹ́, ó sáré ré àpò yìí kúrò lọ́rùn igi kùkùté. Ó ṣí i lẹ́nu wò, ó sì rí i tí ó kún tẹ́tẹ́tẹ́ fowó. Inú arábìnrin yìí dùn dẹ́hìn. Ó sáré rọ́ owó inú àpò yìí dà sínú àgbè omi rẹ̀. Ó sọ àpò sílẹ̀, ó sì gbé àgbè karí, ó sì kọrí sọ́nà ilé. Àwọn ẹ̀dá yìí fojú sin obìnrin náà lọ títí tí ó fi dé ẹnu odi ìletò wọn kí ó tó parẹ́ mọ́ wọn lójú. Kí ni obìnrin adélébọ̀ yìí kúrò lódò sí tán, tí bàbá afọ́jú kan fi dé. Afọ́jú yìí rìn wá sódò yìí láti bomi sára lásán ni. Níbi tí ó sì ti ń rìn ka etí odò, làpò owó darandaran tí wọ́n ti da owó inú rẹ̀ tí ó wà lófìfo yìí kọ́ lẹ́sẹ̀. Ó sì fẹ́rẹ̀ ṣubú yakata jù sínú omi. Lórí ibi tí ó gbé ń fọgbọ́n yọjú ara rẹ̀ kí ó má ṣubú ló wà, tí àwọn ọmọ ẹ̀dá tún fi ta ojú kán, tí wọ́n sì rí bàbá darandaran tí ń sáré tètè bọ̀ láti òkè odò. Aré tí ọkùnrin yìí ń sábọ̀ ti fi hàn gbangba pé ó gbàgbé nǹkan sódò, àti pé lójijì ló rántí. Ó wá ń jòwèrè kí òun lè tètè dé ibi tí nǹkan náà wà kó tó bọ́ sọ́wọ́ ẹni ẹlẹ́ni. Dídé tí ó dé odò, ó bá bàbá afọ́jú níbi tí ó gbé rọra yanjú ara rẹ̀ kí àpò darandaran yìí má gbé ṣubú. Àsìkò tí darandaran sì dé ni afọ́jú yìí fi ìbínú sọ àpò tí ó fẹ́ gbé ṣubú yìí nù bí òkò. Eléyìí mú kí inú túbọ̀ bí bàbá darandaran yìí. Ó sáré sí afọ́jú náà, ó lọ́ ẹ̀wù mọ́ lọ́rùn, ó sì sọ pé kí ó jẹ́wọ́ ibi tí ó kówó inú àpò òun pamọ́ sí. Èyí ya afọ́jú lẹ́nu. Ó sì bi darandaran léèrè bówó tí ń bi òun nípa rẹ̀ ti jẹ́. Darandaran kò bẹ̀ṣù, kò bẹ̀gbà. Ó kó ìfọ́jú àti ìfọ́mú àti ìgbátí bu bàbá afọ́jú yìí. Ó sì ń ké tata mọ́ ọ lórí pé bí kò bá tètè sọ ibi tí ó gbé owó pamọ́ sí, òun yóò bẹ́ ẹ lórí. Bí bàbá afọ́jú ti ń ké pé òun kò mọwọ́, òun kò mẹsẹ̀, àpò tí ó fẹ́ gbé òun ṣubú lòun jù nù. Bẹ́ẹ̀ ni darandaran ṣáà ń nà án lọ́pàá, tí ó sì ń sọ fún un pé kí ó sọ ọ̀nà ibi tí ọmọ tí ó fà lọ́pàá dódò sáré gbówó lọ. Gbogbo àwọn ẹ̀dá tí ń wòran rí wípé ẹnì kankan kò fa afọ́jú yìí lọ́pàá wá sódò. Wọ́n sì mọ̀ pé owó olówó yìí kò kàn án lọ́wọ́, bẹ́ẹ̀ ni kò kàn án lẹ́sẹ̀.
Ṣùgbọ́n darandaran kò rẹ́ni sọ fún un pé báyìí lọ̀rọ̀ rí. Kò sì fẹ́ gbọ́ ariwo tí afọ́jú ń ké pé ohun tí ó sápamọ́ ojú ẹlẹ́dàá tó. Ó tú gbogbo ara ọkùnrin wò, kò rí owó kankan. Ó fi ìbínú yọ idà nínú àkọ̀ tí ó fi kọ́rùn, ó sì bẹ́ afọ́jú yìí lórí. Bí ó ti fẹ́ máa lọ lórí owó sílè díẹ̀ lábẹ́ omi, ó ṣa owó náà, ó sì kà á, ó jẹ́ ọ̀kẹ́ 5. Ó dà wọ́n tí ó rí ṣáà yìí sápò, ó sì fi ìbínú kọrí mọ́nú àjò rẹ̀. Àwọn ọmọ ẹ̀dá wo ọkùnrin apànìyàn yìí títí tí ó fi tún yí sẹ́yìn òkè tewúre tí ó wà lọ́nà ibi tí ó gbà lọ. Déédé ìgbà tí ọkùnrin yìí parẹ́ mọ́ wọn lójú ni oníṣẹ́ baálẹ̀ ìletò yìí, tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Rèdòmímídò Adẹ̀gbẹ́lójò, wọ inú gbọ̀ngàn òrìṣàlá tí wọ́n ti jókòó yìí. Ó pa fèrèsé ibi tí wọ́n ti ń wòran dé. Ó sì jíṣẹ́ fún wọn pé baálẹ̀ ọkọ ìlú ní kí wọ́n máa bá òun bọ̀ wálé. Ìran tí wọ́n rí ní wò náà ti tó wọn. Ha làwọn ẹ̀dá wọ̀nyí ń ṣe tí wọ́n fi délé baálẹ̀ ibùgbé. Ẹlòmíràn nínú wọn kò panudé tí wọ́n fi délé. Ibi tí ẹlòmíràn sì jókòó sí nínú gbọ̀ngàn òrìṣàlá fẹ́rẹ̀ lè máa rin gbindin fún ìtọ́. Nígbà tí wọ́n délé baálẹ̀, wọ́n kí bàbá kú ilé, wọ́n jókòó níbi tí wọ́n tẹ́ni wọn sí, wọ́n sì ń retí oúnjẹ tí wọ́n ti tọ́jú sílẹ̀ fún wọn láti ìgbà tí wọ́n ti lọ wòran ní gbọ̀ngàn. Òrìṣàlá ibùgbé náà, wọ́n sì ń retí oúnjẹ tí wọ́n ti tọ́jú sílẹ̀ fún wọn láti ìgbà tí wọ́n ti lọ wòran ní gbọ̀ngàn òrìṣàlá ibùgbé náà. Gbogbo ìgbà tí oúnjẹ kò fi tíì dé ọ̀dọ̀ wọn yìí, wọn kò sọ ọ̀rọ̀ ohun méjì ju ohun tí ojú wọn ti rí ní gbọ̀ngàn òrìṣàlá yìí lọ. Lórí ìròyìn kò táfojúbà yìí ni wọ́n fi gbé oúnjẹ wọn dé. Àwọn ẹ̀dá jẹ, wọ́n mu, wọ́n sì yó bí ọ̀kẹ́ ata. Lẹ́yìn èyí ni baálẹ̀ ibùgbé wá pàṣẹ fún àwọn ẹmẹ̀wà rẹ̀ láti mú àwọn ẹ̀dá wọ̀nyí lọ sí ilé tí wọ́n dé sí láti lọ sinmi díẹ̀ títí di ìrọ̀lẹ́ tí wọ́n ní láti tún padà wá sílé rẹ̀ fún àṣẹ àti ìbásọ̀rọ̀ ìdágbére kí ó tó di pé wọn yóò padà sájùlé ọ̀run lọ́jọ́ kejì. Adẹ̀gbẹ́lójò ló tún ṣáájú àwọn ẹ̀dá nígbà tí wọ́n ń lọ sinmi. Wọ́n mú wọn lọ sí ilé rẹ̀gẹ̀jẹ̀ kan tí àwọn ará ìlú yìí kọ́ fún àlejòkálejò tí ó bá wọn. Bí àwọn ẹ̀dá yìí ti pọ̀ tó, kò sí èyí tí kò rí yàrá gbà nítorí pé mẹ́ta ni ẹ̀dá tí wọ́n
tò sí yàrá kọ̀ọ̀kan. Níbi tí wọ́n gbé ń to yàrá fún àwọn ẹ̀dá wọ̀nyí, wọ́n fún abọ̀rìṣà, abánigbélé àti ọmọdé kékeré kan tí wọ́n ń pè léyín gẹdẹ yìí ní yàrá pọ̀. Ọjọ́ yìí jẹ́ ọjọ́ tí òtútù mú díẹ̀ nílùú yìí. Wọ́n sì dáná sí díẹ̀ nínú àwọn yàrá ilé yìí. Yàrá tó kan abánigbélé, ẹyin gẹdẹ àti abọ̀rìṣà jẹ́ ọ̀kan nínú èyí tí wọ́n dáná sí inú rẹ̀. Gbàrà tí abọ̀rìṣà yìí rí èyí, inú rẹ̀ dùn lọ́pọ̀lọpọ̀ nítorí pé kò sí ẹ̀dá tí kò mọ̀ pé abọ̀rìṣà kì í sun òtútù. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwọn ẹ̀dá wọ̀nyí náà sì mọ̀ pé abánigbélé tí wọ́n tò mábọ̀rìṣà yìí kì í yáná. Ẹyin gẹdẹ tí ó sì kẹta wọn kì í gbáwùjọ. Wọ́n wá ojú ọ̀ràn yìí títí nígbà tí ó di pé wọ́n fẹ́ wọ yàrá sùn bí àwọn ẹ̀dá yòókù, ṣùgbọ́n wọn kò rójú rẹ̀ rárá. Abánigbélé fàáké kọ́rí pé òun kò ní yáná. Abọ̀rìṣà tu itọ́ sókè, ó sì fojú gbà pé bí ó bá kan ọ̀ràn kí òun sun òtútù, èṣù yóò yà. Ẹyin gẹdẹ sì rọrí pé òun kò ní gbáwùjọ. Ó ní gbogbo ẹ̀dá ló mọ òun lálá sókan. Ó ní nígbà tí wọ́n sì ti mọ̀ pé orúkọ ìsọ ọmọ ní mọ́ ọmọ lára, àfi kí òun ṣáà lé gbogbo wọn kúrò nínú yàrá tí wọ́n jọ fún àwọn pọ̀ yìí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wá ojú ọ̀rọ̀ yìí tì. Kò sí ẹni tí ó fẹ́ farada ohun tó délẹ̀. Wọ́n ní olówó kò gbọdọ̀ jẹ òrógan, kí awọ̀fà náà sì tún sọ ara rẹ̀ lágùnmátẹ̀. Oko tí wọ́n bá dá yóò dìgbẹ́. Àgbò méjì kò sì gbọdọ̀ mu omi nínú kòtò kan. Kòtò náà yóò fọ́ bí wọn kò bá na sùúrù sí ọ̀ràn náà. Ọ̀gá méjì kò lè gbé inú ọkọ̀ kan náà, ṣùgbọ́n ọ̀ràn yàrá tí wọ́n pín fún àwọn ẹ̀dá mẹ́tẹ̀ẹ̀ta yìí le ju tọ̀gá méjì tí ń gbé inú ọkọ̀ kan ṣoṣo lọ. Ìyọrísí ọ̀ràn yìí ni pé kò sí ẹni tí ó na sùúrù sọ́rọ̀ tó dé. Kàkà tí wọn ìbá sì fi gba ọ̀rọ̀ yìí kí wọ́n tó oníkálukú wọn pinnu pé tòun ni yóò ṣẹ, tí ẹnikẹ́ni kò sì ṣẹ nínú wọn. Gbogbo ẹ̀dá yòókù ló sinmi lórí ìyàn jíjà ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí sì wà tí àwọn abẹ́ṣinkáwọ́ baálẹ̀ ibùgbé yìí tún fi dé láti wá pé gbogbo àwọn ẹ̀dá wọ̀nyí pé níbi àsè ìdágbére tí wọ́n ṣètò fún wọn yá. Báyìí ni èmi lọ̀gá ìwọ làgbà.
kò jẹ́ kí àwọn ẹ̀dá wọ̀nyí sinmi bíi ti àwọn ará yòókù wọn. Wọ́n fi ìrọ́jú múra àti lọ àsè tí wọ́n gbé pè wọ́n. Ẹ̀hìn ò rẹhìn ló tó yé wọn. Ẹ̀hìn ò rẹhìn ni wọ́n sì tó rántí pé àìfàgbàfẹ́ nìkan kì í jẹ́ kí ayé ó gún. Ọ̀ràn wọn sì dọ̀ràn ẹ̀hìn ní dolóko àdá sí. Gbogbo àwọn ẹ̀dá múra, wọ́n sì tẹ̀lé àwọn abẹ́ṣinkáwọ́ relé baálẹ̀ ọkọ ìlú. Nígbà tí wọ́n kọ́ dé ilé baálẹ̀ ibùgbé yìí, wọ́n fi mímu àti jíjẹ tẹ́ wọn lọ́rùn. Lẹ́yìn tí wọ́n jẹ tí wọ́n sì mu tán, oníjójó aláyọ̀yọ̀ gbogbo àsè sì ń hó gbùdùgbàdà títí tí ó fi tó àkókò fún oníbùgbé láti bá àwọn ẹ̀dá wọ̀nyí sọ̀rọ̀ ìyànjú àti ọ̀rọ̀ ìdágbére. Praise the Lord. Hallelujah. Àìfàgbàfẹ́ nìkan kì í jẹ́ kí ayé ó gún. Àárí yín ní apá kẹta orí kẹwàá ìwé yìí.